Ojúmọ́ ire o, ojúmọ́ ire, ojúmọ́ ire o, ojúmọ́ ire, ojúmọ́ ire ló mọ́ wa lọ́tẹ̀ yìí, ojúmọ́ ire. Bàbá dòdèrè ìbà bàbá ẹni là á kọjú. Mo rí bá mo rí bá mo rí bá mo jí bá bàbá mi tó gbé bí mi lọ́mọ. Àyọ̀ká o, ọmọ lọ́dún ọjọ́ ìbí ẹni. Tẹ́tí bẹ́ẹ̀ lè jẹ́ kó má gbọ̀n ẹnu mi. Àyọ̀ká ní sọdún ọjọ́ ìbí lè ní. Lágbára Elédùmarè o, ní báwọn ṣàkóbàtà fẹ́gbẹ́ láyé tó wá láṣẹ tọlọ́rọ̀ ọba. Àyọ̀ká tẹ́tí bẹ́ẹ̀ lè jẹ́ kó má gbọ̀n ẹnu mi. Ṣebí ìwọ ni ìwọ lọmọ bàádù, ọmọ bàádù ni ó nílé bàbá tó gbé bí ọlọ́mọ dúdú lẹ́gbọ́n palaburo gbogbo wọn. Àyọ̀ká mo ní àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ẹ̀tẹ̀ná nílé ayé ó tẹ̀lé lé bàbá tó gbé bí ọlọ́mọ pẹ́ láṣẹ tọlọ́run ọba. Àyọ̀kẹ́ olórí ọmọ má jẹ́ mú ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní. Lágbára Elédùmarè láṣẹ tọlọ́run ọba ò ní báwọn kúkú jíjì òkè òkun tó wáyé ó kẹrù ó kó padà wá sílé bàbá tó gbé bí ọlọ́mọ láṣẹ tọlọ́run ọba. Àyọ̀ká ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní. Lágbára Elédùmarè mo ní tapátọ̀ tún lẹ́yẹlé fi ń kéré owó ire ọlá ire ìfọ̀kànbalẹ̀ ẹ wálé. Lágbára Elédùmarè ò ní báwọn kú sọnà bẹ́ẹ̀ èéfín iná láṣẹ tọlọ́run ọba. Àyọ̀ká Ọ̀yọ́ ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ ṣebí ìwọ ni ìwọ lọmọ ikú tí kò gbọdọ̀ pa, ìwọ lọmọ àrùn táró gbọdọ̀ ṣe. Òun náà Oriki ilé bàbá tó gbé bí ọlọ́mọ ṣebí ìwọ ni ìwọ lọmọ Ọ̀yọ́, ọmọ Aláàfin Ọ̀yọ́ ni ọlílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ìwọ lọmọ Aláàfin Òjó pàṣẹ Kẹrẹmọdé ọmọ Àtìbà ṣebí ìwọ ni ìwọ lọmọ Ọ̀yọ́ ló ní kàrin kan sápá ṣebí ìwọ ni ìwọ lọmọ Ọ̀yọ́ ló ní kàrin ó ní ṣebí yíyẹni ìran bàbá tèyí kì í ṣẹgbẹ́ nìkan kan. Ìwọ lọmọ Aláàfin Ọ̀yọ́ Àyọ̀ká tẹ́tí bẹ́ẹ̀ lè jẹ́ kó má gbọ̀n ẹnu mi. Ọmọ tó rọ́bọ́tọ́ bí ọ̀ká ni ọlílé bàbá tó gbé bí ọlọ́mọ. Olórí ọmọ má jẹ́ mú ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní. Tánbá níta lónìí máa kí ọ̀tá lónìí máa gé ọfọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tèé ní. Ọkọ rẹ ìdùnnú rẹ ìfẹ́ rẹ ayọ̀ rẹ ẹni bí ọkàn rẹ ọmọ máa jẹ mú lónìí kí n máa kí olórí òun. Àyọ̀ká fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tèé ní. Onílágbára Elédùmarè oní ọmọ aráyé ò nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ láṣẹ tọlọ́run ọba. Ọdọọdún là rórógbó lílé ayé, ọdọọdún là rọmọ òbí lórí àtẹ, ọdọọdún lè wé sápárúwé lílé ayé, ọdọọdún náà máa rí ọ láṣẹ tọlọ́run ọba. Àyọ̀ká happy birthday to you. Ìgbà ọdún kan ni.